Onísùúrù ṣé ìpínlẹ̀ àmì lẹ́mìí ẹ̀yìn méjì ni. Onísùúrù onísùúrù. So ìlú Òfìkì Ọ̀dẹ́ yìí náà la wà. Òfìkì Ọ̀dẹ́ yìí tó gba onílé tó gbàlejò wọ́n ní àlejò tó bá níṣẹ́ lápadà lájọ́ ṣe ibẹ̀ náà la wà ká tó máa gun òkè Ọbàtálá lọ àkọ́kọ́ kí òkè gbígbóná oko gbígbóná àkọ́kọ́ kó sára náà kí gbogbo bọ́dì sísè yẹn lè jí dáadáa. Ìyẹn bá gbà wọ́n gbọ́ tó náà bá ìpàdé àwọn máa ń pọ̀. Kòkó ike ni àbí? Kò sí lódò. Tó yá ti kó ike àbí òkòkò?